Abàmì ìlù ni ìlù dùndún, ìlù tó lè sọ̀rọ̀, tó lè kọrin bí èèyàn. Òun náà a sì máa ṣẹ̀ṣọ́, a sì máa paṣọ ìṣíndà. Dùndún a máa jó, a sì máa fi ṣaworo gbérin. Ṣaworo ni ẹlẹ́rìí ọ̀rọ̀ tí dùndún bá sọ. Òun ni wọ́n fi máa ń sọ pé ṣaworo nìlù. Ìlù tí ò bá ní ṣaworo kì í ṣèlù gidi nítorí pé kò ní ẹlẹ́rìí. Ọ̀rọ̀ tí dùndún bá sọ a máa rìn jìnnà, a máa tàn kalẹ̀, a máa dé etí gbogbo ayé. Ohùn dùndún rinlẹ̀ ju ti ènìyàn lọ. Bí dùndún bá ti ń fọhùn, gbogbo ènìyàn á sì péjọ láti gbọ́ ọ̀rọ̀ àti láti jó. Àwọn ènìyàn gba ti dùndún, wọ́n gbà á gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn, wọ́n gbà á gẹ́gẹ́ bí òpìtàn, wọ́n gbà á gẹ́gẹ́ bí aránnilétí, wọ́n gbẹ́kẹ̀lé e gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, wọ́n fọ̀rọ̀ sí i lẹ́nu gẹ́gẹ́ bí aṣojú wọn. A máa lè lo dùndún gẹ́gẹ́ bí àrokò àdéhùn yìí, ó ṣeé ṣe. Ìwọ̀nyí ni èrò tí ó wá sí ọkàn oníjogbo àkọ́kọ́, Ọdẹ́jídé, nígbà tí àwọn ará ìlú wá bẹ̀ ẹ́ láti bá àwọn wá ọ̀nà tí ìlú jogbo kò ní fi dàrú lẹ́yìn rẹ̀. Ó ti